ó ní mọ̀ bọ̀ ní gbàgede ó ní wá bò káyà ohun Àjọkẹ́ Àjọkẹ́ Kìsímátù tí sọjọ́ bí lórí gbogbo ọdún. ọmọ ló mú o ọmọ ló mú wa pẹ̀ràn ọmọ ló mú o ọmọ ló mú wa pẹ̀ràn ọmọ ló mú o ọmọ ló mú wa pẹ̀ràn. Àjọkẹ́ ọmọ ló mú apẹ̀ràn tí sọjọ́ bí lórí mo wá kí ọkọ rẹ ló gbé mi wá gbàgede
bó oníṣẹ́lẹ̀ àwọn ọkọ rẹ̀ gangan. Ayọ̀lá yìí tán mọ̀ ń gbọ́ bí mo ṣe bẹ́ẹ̀ mọ̀ ń pèrè àwọn ọkọ rẹ̀ gangan. Àkànbí ò ké tó fún Fàyímù ọlá yìí tán ṣe bí wọ́n ní wú ké sí. Ọkọ̀ Àjọkẹ́ mọ̀ ń gbóhùn ẹnu mi. Ọmọ ọlọ́yẹ mo yẹ ọmọ aṣọ yẹ kó tó ṣòru. Ṣé bí gbẹ́sì níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Ìdí ara pẹ̀tì ọmọ aṣọ yẹ ṣòru yọyọ. Ọmọ aṣọ yẹ kó tó ṣòru. Ìdí tó ti lẹ́gbàró wá ọmọ ẹkùn lórí òkè. Ìdí ẹlẹ́jọ́ ọmọ ẹ̀yọ́. Òtútù kì í pọ̀ mọ́ gbẹ́sì ilé bàbá tó bí wọn lọ́mọ gangan. Ọjọ́ para gbẹ̀sì nílé ọlọ́yẹ mo yẹ ni a bá fi sọ́yẹ́ lọ́yẹ ń pa. Aṣọ tó tóbi ni wọ́n fi ń ṣàgbéjì ara láwọn bàbá tó bí ọlọ́mọ àṣàn bí mo gbọ́. Òkè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ṣe bóun níbẹ̀ nílé ara gbẹ̀sì ilé bàbá rẹ̀ gangan nílé ọlọ́yẹ mo yin. Gbogbo wọn ṣe bí gbogbo wọn náà ló kọ́ lé àwọn bàbá rẹ̀. Ọ̀kan bẹ níbẹ̀ wá jẹ ọ̀ka. Ọ̀kan bẹ níbẹ̀ wá jẹ ìkúrú funfun. Ọ̀kan bẹ níbẹ̀ wá jẹ wọ́wọ́. Àkànbí máa ń gbọ́. Ọ̀kan bẹ níbẹ̀ wá jẹ àkàrà. Ọ̀kan bẹ níbẹ̀ wá jẹ ìkúrú funfun. Ọ̀kan bẹ níbẹ̀ wá jẹ wọ́wọ́. Ilé ọmọ olómi tútù ẹsẹ̀ òkè. Ṣé bóun ni wọ́n kó kí àwọn bàbá rẹ̀ tó bí olómọ gangan. Ilé ọmọ ọlọ́yẹ mo yọ ọmọ aṣọ yẹ kó tó ṣòru. Ìjọ ọ̀yẹ́dùn àròkúnlé bàbá rẹ̀. Ìjọ ọ̀yẹ́dùn àrò ọ̀sà. Àkànbí máa ń gbọ́ ìjọ ọ̀yẹ́dùn àròkúnlé. Ilé ọmọ olókè mẹ́ẹ̀ẹ́dínlógún tí bẹ́ẹ̀ ní àwọn bàbá rẹ̀ gangan. Mẹ́ta dúró bọ̀ mẹ́ta bẹ̀rẹ̀ bọ̀ ọ̀kan lábọ̀ tá gbọ́dọ̀ kojú ọ̀kan lábọ̀ tá gbọ́dọ̀ rodò. Ṣé bákan yọkù lónìí mi àkúnlẹ̀ bọ́lé bàbá tó bí ọlọ́mọ nílé olóyè mo yí nínú aṣọ yẹ kó tó ṣòru. Àkànbí o alágbẹ̀tì nílé olóyè mo yí. Àjọkẹ́ ó yá mọ́ gbóhùn ẹnu mi. Ọkọ rẹ̀ ní wí fún ọgbẹ́ kó gbó bí olúgbógbó ti gbó. Èso oníyà yín lọ́lá ọlọ́run ọba. Ọmọ rere ọmọ aládùbáríkà lẹ́dùmarè ọmọ fún yín láṣẹ lẹ́dùmarè ọba. Àjọkẹ́ ò ní fọwọ́ rẹ̀ pọ́mọ sí láṣẹ lẹ́dùmarè ọba. Bello Kismati Ọlátóyọ̀ sí mo gbọ́. Orí olórí onígèrèsẹ̀ rẹ̀ láṣẹ lẹ́dùmarè ọmọ ológun lápẹ̀rọ ọmọ oró tí pani lẹ́sìn. Àjọkẹ́ kúkú ti ní pé bí ewúrẹ́ bá sọnù lókun kan wọ́n fi lọ́wọ́ rárá. Ìwọ ò mọ̀mọ́ bàbá wọn ṣẹgbẹ́ wọn ṣẹgbẹ́ gbẹ̀ràngbẹ̀ràn. Àjọkẹ́ o ìwọ tó ń sọdún èyí ló ṣe tẹ̀mí nínú owó nínú ọmọ ọkọ rẹ̀ onídọ̀ọ́kọ lọ́kọ ọmọ rẹ̀ onídọ̀ọ́mọ lọ́mọ. Iṣẹ́ rẹ̀ wà nídìí iṣẹ́ mọ́ lọ́wọ́ láṣẹ lẹ́dùmarè. Ọkọ rẹ̀ ló ní mọ́ ọ̀bọ̀ ní gbàgede ó ní wá bó ń káyọ̀ wáyà rere. Aya lálùbáríkà ti sọjọ́ òbírò oníkẹ́ ìbára yín kalẹ̀ láṣẹ lẹ́dùmarè. Oníkẹ́ ẹgbẹ́ láyé ojú yóò ní rí mi lọ́lá ọlọ́run ọba. Àjọkẹ́ bọ́bá wá bí ó lérè pé o. Pé ta ni kọrin ewì iṣẹ́ ti rí àṣà kí akéwì ilé mi jọ ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún lè mí ṣe. Èmi làṣà kẹjáta ọmọ àdádì owó rẹ̀ mọ́. Máa jó máa yọ̀ máa jó. Ọmọ olómù o ọmọ olómù o ọmọ olómù apẹ̀rọ o ọmọ olómù o ọmọ olómù o ọmọ olómù o ọmọ olómù apẹ̀rọ o ọmọ olómù o. Ọkọ rẹ̀ ló ní kí ọ tó ní kì í ọ. Òun ló ní mọ́ fọ̀hún pé mọ́ polúbọ̀ kí mọ́ kọrin bọ̀ ní gbàgede. Ó ní wá bóun káyà òun gẹ́gẹ́. Àjọ péjú ṣe tẹ̀mí